ahadu wa mayiti atani belo erari ke nki mama baba alaja erari ke onki baba baba wa na nki baba da baba tu sa oja pe se ma be ti won ma polowo re ki pe ero ta tu karo de saudi so re ona ni o aki opoka abo now siti baba se nigba ti wa si ma tele ma ma kede re tori lecture kan wa ti won pe ni 150 lecture e ri wo lori awon eyan wa ki ti lecture ba ti tele ta ba yin te ba fe eyan wa ri mi bi e ni ye ta nta ki wa na ko le ni pe e ba mu microphone lo si wa ju awon sa baba e je ki a ma te si wa ju aji dros bismillah أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ألا سبحان من لا يموت
الذي خلق الموت والحياة نحمده ونشكره ونستعينه ونستغفره ونتوب إليه ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا محمدا صلى الله عليه وسلم عبده ورسوله والصلاة والسلام على حبيبنا رسولنا محمد صلى الله عليه وسلم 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 على آله وصحبه ومن تبع هداهم بإحسان إلى يوم الدين الحمد لله الحمد لله الحمد لله رب العالمين Baba wa imam ti won ku laye aba won dupo solo Baba wa Ibrahim wa waye pelu Islam won bi won si ni Islam won ku laye ohun na ninu Islam uwe ni abi ni Islam ko ni ku si ni Islam no aba won dupo ni wona
ẹni bá ń bẹ lẹ́yìn rẹ ọ̀fọwọ́ tọ́ ni wọ́ ẹni tí ń bẹ lẹ́yìn rẹ ọ̀sọ́wọ́ ò ṣe jẹ́ yẹ́yí ṣùkọ́ fún Ah. Asu si mi ni osun bi. Na. Baba wa TV ma.
sogo won ni afa won le won lowo ogbo awon afa yin awon royin ta n go down awon royin ta n go ko da o da be ba lo re ba yan ko mo ati ko lohun o wu omo ohun ẹ̀yin tọ́rọ̀ bá yé lẹ̀ ma lọ digest yẹ lọ́dọ̀ ara yín ẹ̀yin tọ́rọ̀ bá yé tó dẹ̀ sí bọ́yá ẹ̀gbọ́ bọ́yá information ẹ̀gbọ́dọ̀ yín ẹ̀yin afá nílùú rabidi ń bí ẹlọ jókòó jẹ́ àkọ́kọ́ ọ̀rọ̀ mẹ́nu mo ò ní pè yí ọlọ́mọ mọ́ o ọlọ́mọ ọmọ kó mọ rẹ̀ gẹ́gẹ́ ni o tó bá ti jẹ́ pé máa bíà lọ́nà tí ò da ìmáàmù ká jẹ́ ńlẹ̀ yìí bàbá wa tó ń ṣe mc fún wa nísìnyí ọlọ́mọ ṣàṣe dáadáa fún ó ní kì í ṣe pé mi ìdélẹ̀ rí mo délẹ̀ rí lẹ́yìn ìgbà tí mo délẹ̀ rí àwọn ẹnìkan tó sọ pé kí n wá mo ní mu ò wá gbogbo mo ṣe débí lónìí fortunate ni o ẹ pariwo ọlọ́run lẹ́ẹ̀kan náà ọwọ́ iméjèèjì ókè jẹ́ pariwo ọlọ́run bí n bá fẹ́ wá bí ògún kan nípínlẹ̀ ọ̀sùn bí tí bàbá tv máa mọ̀ ọ́ wà ń bẹ̀ mọ́ gbọ́dọ̀ ránṣẹ́ sí wọn náà pé èmi náà ń bọ̀ o wọ́n pè mí o but fortunate ló gbé mi wá ilé ẹ̀sìn jẹ́jẹ́ ẹ má bà slam jẹ́ slam ò rí bẹ́ẹ̀ yẹn dínú wàdáwùlà àbọ̀wùlà jẹ́ fọlọ́mù. Fọlá ṣe àyàdó mo fọkọ́ àdìsá. bàbá ti gbàgbé ẹ ní ọba ti ẹgbẹ yìí lọrẹ nù sàárè ganan yóò sọ pé mo lẹ ń pè báwọn ṣé mo débẹ rí ni ọyọ bàbá ti lọ òun kò ní gàdá mú mọ àwọn olórin kan ọmọ wa kan kọrin kan gbà kan ó ní ẹjẹ á ṣe ìkíní kan báyé ọba àlèmọ wà mí àwa mà n ta wáyé náà la wáyé lo ètò wáyé dáadáa kó o tún retí ara rẹ kó o tún bọ ni ọjẹ ṣe ń tó ṣe kó o ṣe parí parí ọ̀rọ̀ ara rẹ kó o tó lọ ìtọ́ lọ ìtọ́rọ̀ ọ̀nà ọ̀nà ń wó kí ẹ kú délé nú ilé rẹ àbí kí ni wàhálà rẹ má ga rákẹ́bi rọ́bì kẹ̀kẹ́rì yìí. àwọn ọmọ mi ń ṣe tán ní rajin bisimilahi rahmani rahim. Bi rabbika al-karim allazi khalaqaka
يا حبيبي التي يا أكوامو لوروكا ولا توني
ويباشر المؤمنين الذين يعملون صالحات ويباشر المؤمنين الذين يعملون صالحات يعملون صالحات وما تنسي دادا دادا لدو أفعل جبو الفقو مين إلا مدوكو يفوري جيريني أبدو كل أدو أفعل القناع يو سيري وطني قناع كايا يوكا وو رغب باركة زكان جاي وبين يدي جاي والله قصر يدي لوبا ودو أكام هنزيري سارا جوكا كينا نعم مولا بيبو أكاني كان تورو سارا سارا جين تورو إيه رادو لدوكو tio basa nu olohun be anu olohun la wa ta ke alquran je anu olohun anu olohun la nje eyin baba wa nta bale mo baba agbalagba mo yi e je awon fe je ate yoro o mo inna alquran ya hadi lilati ya kiwamo wa yubashiru pariwo se u le kan si amen
على النبي ومحمد صلى الله عليه وسلم أتي إمام محمد محي الدين الله كما أتي نوفا إبا سنودو ألم ترى أن الله Amen. Ogo awon to le chivi ma mo hidi ogo awon to le kon be laye wo ge eyan mo Allah e bi ajo ku je eyan afa e jo ku je Mo fe bere lowo wa. Ilal ma ya sa. Ba ni bere o, e gbo bi o ba di pe. A ba nje un lowo to ba pa ni lori kin la na si. Bere. Mo gbo. O mi la mu si. Ilal ma ya sa. Baba to ku ina osu mefa lele fun o si lo ogun mokanlelogun wa hatwa o du record ni be lowo eyin afa e fura yin suuru mo to le kan kun imama in ja'aluka wa kum adina wa law mana'uka bi an ba gbe o wa je imamu iwo ni o je Ni baba wa so pe a
àwọn àgbà tó kù nú ẹ̀sìn wọ́n sì kí bàbá wa kábíyèsí ọba Kamaldeen Adeyemi Bello ọlọ́rọ̀ olúwọ̀ of olúwọ̀ land àbí ẹ má bínú. Kúmù àgbìnà yìí mẹ́rin àwùjọ wà kúmù. Mọ àgbìnà wàlà mẹ́rin àwùjọ. Kúmù àgbìnà wàlà mẹ́rin àwùjọ. Ní abájú ọjẹ́ làdání ọjẹ́ ìyẹn ló dá ẹgbẹ́ ọmọ àgbẹ̀ wọn. Wọ́n ní òṣò oúnjẹ ń bi làdání àti ní ọba sọ oúnjẹ ń bẹ̀. Oúnjẹ ń bẹ lọ́rùn. Ibi làdání ọ̀pá yóò lọ rẹ̀ sí lọ́dá ajú. Lórí gbogbo wa yìí àdébí ní bọ́bá dọjọ́ àlùkí àmọ́ òhòhò ní gbogbo wa òdìdí. Wà á ọ̀fẹ́ tó ọ̀há tó omi sí lọ́mọ ẹ̀kúnlẹ̀ kú. Níjọ́ tí gbogbo abádìde ní òhò làdání nìkan ni wọ́n sàn bá ń tẹ́ fún. Ó nìkan lẹ́nìkan ò ní rí òhò rẹ̀. Mo máa wọ gómìnà bí lọ́ṣẹ́ kí wà lá. Alimayu yẹ mu kan. Bi amani yunfa di mu ha. Nkan ọba ṣe lọ aṣọ́bọ̀ ọba sí ma. Wà á dàrú yẹ sí alu. Èmi ò tiẹ̀ wá nígbàgbọ́ sí pé ń bọ̀ ọba kúta láti máa sọ̀rọ̀ rẹ lójú rẹ gan ni mo ti sọ. Wà á dàrú yẹ sí alu. Mo sì gbàgbọ́ tó lè sí. Wà á dàrú yẹ sí alu. Ìgbà ó béèrè. Wà á dàrú yẹ sí alu. Ọmọ àníbi Ádámù ó padà béèrè. Wà á dàrú yẹ sí alu. Wọlé sá ló máa. Bàbá wa Ibrahim. Ọlọ́run bá wa kẹ́ wọn. Àmì. Ọlọ́run bá wa gẹ̀ wọn. Àmì. Ẹni tá a múlò kẹ́ ni kò ṣe wọ́n. Àmì. Kò ṣe wọ́n lẹ́nu tá a múlò jẹ́ ń yà. Àmì. Ẹ ní bínú gbogbo ayé àdìdì náà ó. Ká dìde. Àmì tèmi tí mo bá lọ bí ìdáhùn. Kí n lè lákọọ́lẹ̀ iwájú Ọlọ́run. Aláhùn kúrò. Lọ bí ìfìdáhùn bàbá. Bàbá wa Ibrahim òye wọlé ìlú Sẹ́mi lóye. Ìlú Fẹ́mi ẹjọ́kùn. Nísìnyí, a tún ṣe yín náà Ansa náà ọ̀kan. Ẹyẹ ọ̀kan. Ká tún ṣe kúlékú wà láwọ̀ ẹyẹ ọ̀kan. Nà. Ata ayẹyẹ àtòlélà. Ọlọ́. Ká fi sẹ́yìn rẹ̀. Ẹrú yìí máa ṣe lọ́dún olówó ẹ̀. Ìmáàmù ni mí kò sí ń tọ́kọ lọ́hùn. Nà. Àfáà ni mí kò sí ń tọ́kọ lọ́hùn. Bàbá àdínì ni ní kò sí ń tọ́kọ lọ́hùn. Ìyá àdínì ni ní kò sí ń tọ́kọ lọ́hùn. Bàbá ìmáàmù bí wọ́n bá ń bẹ níwájú Ọlọ́run tọ́lọ́run tó ń béèrè kankan lọ́wọ́ ọmọ tí ò tíì lójútùú Ọlọ́run bá wa tún wọn lẹ̀. Ọlọ́run bá wa tún wọn lẹ̀. Ọlọ́run bá wa tún wọn lẹ̀. Iná azalá òfin lẹ́yìnlá ti lọ́kọ́ dé ẹ. وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد التحيات لله
الزاكيات لله الطيبات صلوات لله السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين
abi olorun olorun ni wahala yin amen wahala ti o sele te pe ah bi baba ba n be laye ni awon ni amoju tu ru nkan bayi olorun ni jo sele si amen eyin baba o dun fun yin amen eyin baba o dun fun yin amen e wa be wo olorun be ru olorun e bara yin ja leju baba e ma bara yin ja leyin baba o e bara yin ja loju baba e ma bara yin ja leyin baba ẹni ọba lo fẹ nu to lo agidi to fẹ fi dẹ biru kọmọ bọrọ mo ni to laya tariki ama tori na ọlọrun mọsa se dada fun yin amen inna hazi tariki ato emi ni mo ku a o ọlọrun ba n se sura dudu ha lam nasira ka fun awọn ọmọ loku ẹyin baba ọlọrun yọ da fun wọn Olorun ma doro won ru Olorun ma si da won wo Amen Ewa Muhammad Bismillahirrahmanirrahim Muhammad Muhammadika rabbuka wa ma qala wala lahiratu khairul laka min al-ula wala sawfa yutika rabbuka wa tarda alam yajidika yatiman fa'awa wa wajadaka dhalan fa'ada ووجدك عائلا فأبنا فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث بسم الله الرحمن الرحيم ألم نشرح صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب آمين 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 oye tola to tun mu aye nla da ninu ijoba ni ge se nu ilu ina ni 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 e se na ara yin o na boda e wa ri ke na ara yin o ninu ilu ina assalamu alaikum wa rahmatullahi wa barakatuh wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh allahu akbar bebe wa beta ke je faru allahu akbar الذي أطعم من دون وأمنع من قرى لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما أمنتم عريس عليكم بالمؤمنين رؤوف رحيم فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العالمين نيجي دي بابا ونكالي amori pe lati wa asika si wa asika ni baba wa ibo baba lo ko mo re pe awon ka mo ti ba tele baba awon yo ko ko baba ni ka won lo duro da won bo lo ni bi baba se se lo ru lo so ni ye olodum ma ti o re wa amen anfani ko olodum ni o ni ji le ni olodum ma ti a si bo amen I'm going to go to the hospital.